Jesus, Jesus. Come on, join me, sing. Jesus, Jesus, Jesus. Your name is a miracle. Your name is a comforter. Your name is a mighty God. Jesus. Let us call him Jesus, Jesus, lily of the valley. Jesus, how I love calling your name. Let us call him Jesus, Jesus, Lion of Judah. Jesus, every day, I say your name is the same. How I love calling your name every day. Your name is the same. How I love, come on, sing with me. How I love calling your name every day. Your name is the same. Jesus, your name is power. Oh yes, Jesus, your name is mine. Jesus, your name will break every stronghold. Jesus, your name is life. If you know it, sing with me. Jesus, your name is healing. Jesus, your name gives sight. Jesus, your name will free every captive. Jesus, your name is life. I say, Jesus, your name is holy. Jesus, your name brings life. Jesus, your name above every other. Jesus, your name is life. There is power in the name of Jesus. There is healing in the name of Jesus. There is deliverance in the name of Jesus. To break every chain, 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 to break every chain. Jesus, Lamb of God, worthy is your name. Jesus, Jesus. Come on, be in the spirit with me. Lamb of God, worthy is your name. You are my strength when I am weak. You are the treasure that I seek. You are my all in
Oh, seeking you as a precious jewel, Lord, to give up, I'll be a fool. You are my all in all. Sweet Jesus, Jesus, Lamb of God, worthy is your name. Jesus, Jesus, Lamb of God, worthy is your name. Taking my sin, my cross, my shame, rising again, I bless your name. You are my holy, oh. When I am down, you pick me up. When I am dry, you fill my cup. You are my all in all. Sing Jesus, Jesus, Lamb of God, worthy is your name. Sweet Jesus, Jesus, Lamb of God, worthy is your name. No other name like the name of Jesus. Hey, you know other name like the name of the Lord. No other name like the name of Jesus. He's worthy of glory. He's worthy of honor. He's worthy of power and of praise. No other name, no other name like the name of Jesus. No other name like the name of the Lord. No other name like the name of Jesus. He's worthy of glory. He's worthy of honor. He's worthy of power and of praise. Magnify the Lord with me. Exalt the name of Jesus. Magnify the Lord with me. Exalt the name of Jesus. Come on, lift your hands to him. Magnify the Lord with me. Exalt the name of Jesus. Magnify the Lord with me. Exalt the name of Jesus. Ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe. Orúkọ rẹ̀ ti níyì tó. Ọba tó ń gbọ́ ṣeun tẹ́nìkan ò lè ṣe. Orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa, Olúwa wa. Orúkọ rẹ̀ ti níyì tó. Ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Jehovah, you are the most high. Jehovah, you are the most high God. Jehovah Shammah, you are the most high. Alpha and Omega, you are the most high God. King of kings, you are the most high. Lord of lords, you are the most high God. Adonai, you are the most high. Elohim, you are the most high God. Mo dúpẹ́ mo wà lára wọn, ìwọ ńkọ́? Mo dúpẹ́ mo wà lára wọn. Àwọn t'Ọlọ́run ti yàn láti rí oṣù tuntun o. Mo dúpẹ́ mo wà lára wọn. Ìwọ ńkọ́? Mo dúpẹ́ mo wà lára wọn. Ó ṣé bàbá.
mo dúpẹ́ mo wà lára wọn. Àwọn tọ́lọ́run ti yàn láti rí oṣù tuntun o. Mo dúpẹ́ mo wà lára wọn. Ọlọ́run mi, mo máa sọ pé ẹ ṣé o. Ẹlẹ́dàá mi, mo máa sọ pé ẹ ṣé o. Ìbá má ṣe ìrẹ tó ń tì mí lẹ́yìn o. Ogun ayé ìbá borí mi o. Mo wo mẹ́mu wẹ̀yìn, mo máa sọ pé o ṣé o. Ọlọ́run mi, èmi máa sọ pé ẹ ṣé o. Ẹlẹ́dàá mi, mo máa sọ pé ẹ ṣé o. Ìbá má ṣe ìrẹ tó ń tì mí lẹ́yìn o. Ogun ayé ìbá borí mi o. Mo ronú jinlẹ̀ o, mo máa sọ pé ẹ ṣé o. Ibi ẹ̀fánú báyé mi o, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi o, ìyókò yẹ ọ́. Ibi ẹ̀fánú báyé mi dé o, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi o, ó kú iṣẹ́ rẹ̀. Oh Lord, I'm very, very grateful. Sing with me. For all you have done for me. Oh Lord, I'm very, very happy. Oh, I am saying thank you, Jesus. We have a Father who will never ever fail us. I have a Father who will never ever fail me. Jesus is my Father. He will never ever fail me. Oh, Rock of Ages never ever fail. Ọpẹ́lọpẹ́ rẹ, Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ, alágbára, ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́lọpẹ́ rẹ, ọ̀tá ìbá ṣẹlẹ́yà rẹ, ọpẹ́lọpẹ́ Jésù o, ayé ìbá yẹ̀yẹ́ àwa, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ ni o Jésù o, ọpẹ́lọpẹ́ rẹ o bàbá, ọpẹ́lọpẹ́ rẹ ni bàbá mi lọ́run o, ọpẹ́lọpẹ́ rẹ o bàbá. Ayé ìbá fi wá ṣẹ̀sìn ò ṣe bí wọ́n ní kó gbà fún wọn, ọpẹ́lọpẹ́ rẹ o bàbá. Ògo fọ́lọ́run ọ̀run, ayé mi ò rí o bí ọ̀tá ti fẹ́ kó rí. Ìwọ ńkọ́? Ẹ ṣé o Ọlọ́run ọ̀run o, ọ̀rọ̀ mi ò rí o bí ọ̀tá ti fẹ́ kó rí o. Èmo yìn Olúwa fún ìfẹ́ rẹ̀, àwẹ̀ mi nínú ẹ̀jẹ̀ olùràpadà, ẹ̀jẹ̀ náà tó ń ṣàn ní àgbélébù, àwẹ̀ mi nínú ẹ̀jẹ̀ olùràpadà. Ṣọwọ́ ẹ̀ báyìí. Ògo, ògo fún ọ̀dàgùtàn tó gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, mo sì di mímọ́. Ògo, ògo, ògo fún ọ̀dàgùtàn, àwẹ̀ mi nínú ẹ̀jẹ̀ olùràpadà. Oore ọ̀fẹ́ mú mi súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, àwẹ̀ mi nínú ẹ̀jẹ̀ olùràpadà. Ọ̀rẹ́ mi, èmi ò kọrin sókè, gbogbo ayé yóò gbọ́, àwẹ̀ mi nínú ẹ̀jẹ̀ olùràpadà. Ògo, ṣe báyìí. Ọ̀dàgùtàn tó gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, mo sì di mímọ́. Ògo, ògo, ògo fọ́dàgùtàn, àwẹ̀ mi nínú ẹ̀jẹ̀ olùràpadà. Ǹjẹ́ òun wá àlàáfíà? Jésù ló máa ń fúnni lálàáfíà. Ìjọ tí mo ti gba Jésù sínú ayé mi ní àlàáfíà ti wọnú ọkàn mi. Àlàáfíà wo ló tó yìí lọ́kàn mi, àwẹ̀ mi nínú ẹ̀jẹ̀ olùràpadà. Òun ló fúnni láyọ̀ láyọ̀ yìí. Ayọ̀ mi mọ́nà
kò ṣe fẹ́nu sọ àwẹ̀ mi nínú ẹ̀jẹ̀ olùràpadà. Gbọ́wọ́ ẹ̀ sókè kájọ kọ. Ògo ògo fún ọ̀dọ́-àgùntàn tó gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mo sì di mímọ́. Ògo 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 fún ọ̀dọ́-àgùntàn àwẹ̀ mi nínú ẹ̀jẹ̀ olùràpadà. Ó gbọ́n kan tí last verse sọ ni. Èmi yóò máa gbóhùn ìyìn sókè àwẹ̀ mi nínú ẹ̀jẹ̀ olùràpadà. Ọkàn mi yóò máa kọrin lọ́jọọjọ́ àwẹ̀ mi nínú ẹ̀jẹ̀ olùràpadà. Gbọ́wọ́ ẹ̀ sókè. Ògo ògo fún ọ̀dọ́-àgùntàn ó gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mo sì di mímọ́. Ògo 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 fún ọ̀dọ́-àgùntàn àwẹ̀ mi nínú ẹ̀jẹ̀ olùràpadà. Listen, my beloved, Jesus is alive. His power never changed. My hope is built on nothing less than Jesus' blood and righteousness. I dare not trust that sweetest frame, but wholly lean on Jesus' name. On Christ the solid rock I stand. All other ground is sinking sand. All other ground is sinking sand. When darkness seems to veil his face, I rest on his unchanging grace. In every high and stormy gale, my anchor holds within the veil. On Christ the solid rock I stand. What do you stand upon? All other ground is sinking sand. All other ground is sinking sand. His oath, his covenant and blood supports me in the overwhelming flood. When all around my soul gives way, he then is all my hope and stay. On Christ the solid rock I stand. Sing with me. All other ground is sinking sand. All other ground is sinking sand. The trumpet is going to sound very soon. Where will you be, my brother? Where will you be, my sister? Have you given your life to Jesus? When he shall sound, he shall come with trumpet sound. Ìró ìpè máa dún. Oh, may I then in him be found, dressed in his righteousness alone, faultless to stand before the throne. Let's sing together. Oh, Christ the solid rock I stand. All other ground is sinking sand. All other ground is sinking sand. In Jesus' name we worship. Amen. I welcome you in the name of the Lord Jesus. Thank you for joining me. Welcome to my channel. My name is Toyin Leshi, Lady Evangelist Toyin Leshi. The Lord has given me a threefold ministry. I sing, I teach the word of God, and I love praying. So if you're somebody that likes singing like me, you like, praying to God at all times, prayer warrior, you like to learn the word of God, feel free to join me on this platform. I'll be broadcasting from time to time as led by the Holy Spirit of God. Make sure you join me. Go to YouTube, look for Toyin Leshi, subscribe. I'm on Facebook also. Subscribe, follow me, put on your notifications. Every time I upload a new video, you can be able to enjoy the grace of God upon my life. And the Lord bless you in Jesus' name. All my subscribers, all my followers, I love you. Happy new month again. I appreciate you. I appreciate God in your life. Amen. Today, the Lord
has laid a very powerful topic on my heart. The Holy Spirit said I should pray and say, Lord, open my door and take me to my high places. Say it after me. Lord, open my door and you take me to my high places. That's what we are focusing on today. I'm reading Revelation 3:7-8. He said to the angel of the church in Philadelphia, write, these are the words of him who is holy and true, who holds the key of David. What he opens, no man can shut, and what he shuts, no one can open. I know your deeds. The Lord knows your deeds. See, I've placed before you an open door that no one can shut. I know you have a little strength. But yet you have kept my word and have not denied my name. Ó ní àti sí angẹli ìjọ ní Filadelfia kọwe, nǹkan wọ̀nyí lẹni tí ó jẹ́ mímọ́ ní wí, ẹni tí ṣe olóòtọ́, ẹni tí ó ní kọkọrọ Dafidi lọ́wọ́, ẹni tí ó ṣí tí kò sí ẹni tí yóò tì, ẹni tí ó sì ń tì tí kò sí ẹni tí yóò ṣí. Ó ní èmi mọ iṣẹ́ rẹ. Ọlọ́run mọ iṣẹ́ rẹ. Arákùnrin arábìnrin, olùgbọ́ mi, Ọlọ́run mọ iṣẹ́ rẹ. Bí ẹnikẹ́ni kò tilẹ̀ mọ̀, Ọlọ́run mọ̀. Ó ní mo gbé ilẹ̀kùn tí ó ṣí kalẹ̀ níwájú rẹ sọpá mi, tí kò sí ẹni tí ó lè tì, pé ìwọ lé agbára díẹ̀, ìwọ sì pa ọ̀rọ̀ mi mọ́, ìwọ kò sì sẹ́ orúkọ mi. Ọlọ́run ló máa ṣí àwọn ilẹ̀kùn kan fún wa ní oṣù sọpá mi. Olóhùn máa fà wá lọ síbi gíga. The Lord said he's going to open doors for us this month. Doors. Àwọn Yorùbá máa ní gidigba òṣìlẹ̀kùn. Tó bá ní kọ́kọ́rọ́ lọ́wọ́, ó lè wọnú ilé, kò sí bó ṣe tóbi tó, kò sí bó ṣe láǹkì tó. You might be so heavily built and muzzled. But if you don't have the key to enter a door, to enter a house, you don't have the access to open the door, you just be stressing for nothing. We will not stress for nothing in Jesus' name. In this month of December, the Lord said, I'm going to open mighty doors for you. Say amen. Ọlọ́run ló máa ṣí àwọn ilẹ̀kùn ńlá fún èmi àti rẹ. Òun máa fà wá lọ síbi gíga. Wá wá sọ fún Ọlọ́run pé, Lord, as I enter the month of December, take me from the land of promise to the land of fulfillment. Let me begin to see the manifestations of every good thing you have promised me beginning from today. Gbàdúrà ẹ pẹ̀lú gbogbo ọkàn ẹ. Sọ pé Olúwa, mú mi kúrò ní oko ìlérí láti òwúrọ̀ yìí lọ. Mú mi lọ sí oko ìmúṣẹ. Mú mi lọ sí ilẹ̀ ìlérí ayé mi. Jẹ́ kí ohun rere gbogbo tó ṣètò fún ayé mi kó bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ. Gbogbo ohun rere gbogbo tó ṣètò fún ayé mi kó bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́. Lord, take me to my land of fulfillment in this month of December. Take me from the land of promise. You have promised me so many things. I want to see the manifestation. I want to feel it. I want to touch it. I want to experience it. Take me to my land of fulfillment. Let me see the manifestations of every good thing you have promised me. Ní orúkọ Jésù ní gbàdúrà. Olúwa ní ohun rere tó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò, àti ire gbogbo tí mo fẹ́, ọmọ Ọlọ́run ṣètò. Kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́, bàbá tẹ́wọ́ ẹ̀ báyìí. Ohun rere gbogbo tó yẹ mí o, ọmọ Ọlọ́run ṣètò, àti ire gbogbo tí mo fẹ́, ọmọ Ọlọ́run ṣètò. Kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́, bàbá. Sọ pé Olúwa, kọ́kọ́rọ́ ayọ̀ mi tó ṣílẹ̀kùn rere gbogbo tí mò ń wá, Olúwa fi lé mi lọ́wọ́. The key that opened the doors of all the good things I've been desiring. Father, release that key to me this morning. Release that key to me today. In the mighty name of Jesus. Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ire gbogbo, tó ṣílẹ̀kùn ire gbogbo tí mò ń wá, Ọlọ́run fi lé mi lọ́wọ́ lówùúrọ̀ ní orúkọ Jésù. Lord, give unto me the keys that open the doors of all the good things I've been desiring. Release that key to me this morning. In the mighty name of Jesus. In Jesus' name we pray. Olórí kan ní, jẹ́ kí n gbọ́ lẹ́nu rẹ o wípé ó parí. Bàbá, jẹ́ kí n gbọ́ lẹ́nu rẹ o wípé ó parí. Bó ti sọ lọ́jọ́ wọ̀nyí lórí òkè Kábárì o wípé ó parí ogun ayé mi o. Jẹ́ kó parí o, bàbá. Isaiah 43:19 says, behold, I will do a new thing. The Lord said, we do a new thing in my life and in your life this month. Say amen. He said, now it shall spring forth. Shall ye not know it? I will even make a way in the wilderness and rivers in the desert. Ó ní kíyèsí èmi ó ṣe ohun tuntun kan. Nísinsìnyí ni yóò wù jáde. Ẹ̀yin kì yóò mọ̀ bí. Lóòótọ́ èmi ó lá ọ̀nà kan nínú aginjù àti odò ilé aṣálẹ̀. Gbọ́ orin tí ẹ̀mí mímọ́ ń kọ sí mi létí. Èmi yóò ṣe ohun tuntun. Èmi yóò ṣe ohun tuntun. Lolúwa mi wí. Èmi yóò ṣe ohun tuntun. Èmi yóò ṣe ohun tuntun. Lolúwa mi sọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń là pọ́jú kọjá, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ẹ̀gàn nínú ẹ̀gàn lóde òṣogbọ́, gbóhùn Olúwa ìwọ la rán mi sí. Nínú ọdún yìí wà á kọrin tuntun. Sọ pé èmi á kọrin tuntun, èmi á kọrin tuntun lórúkọ Jésù, àmín. The Lord will make you and I to sing a new song this month. The Lord said he's going to open some doors for us this month that no man can shut. Tell your neighbor, get ready, get ready, get ready. Get ready, get ready, get ready.
Olúwa dùn máa ṣí àwọn ilẹ̀kùn kan fún èmi àti rẹ nínú oṣù yìí, àti wípé kò sí ipákípá tàbí agbára kágbára tí èṣù àtàwọn ọmọ ogun rẹ̀ ti Sátánì tó máa lè dènà rẹ̀. Sọ pé àmín. Agbára èṣù ní lè dá dúró torí pé òun ló pinnu láti ṣí ilẹ̀kùn yẹn. Lórúkọ Jésù ilẹ̀kùn yẹn máa ṣí. Sọ pé àmín. Kọrin pẹ̀lú mi. Ire mi yára dé kánkán, ìrànlọ́wọ́ mi máa falẹ̀ o. Ire mi yára dé kánkán, ìrànlọ́wọ́ mi máa falẹ̀ o. Àwọn kan dúró lókèèrè wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi o. Bàbá mímọ́ máa gbà fún wọn, wọ́n fẹ́ wo bí tí wọ́n bá já. Àwọn kan dúró lókèèrè wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi o. Bàbá mímọ́ máa gbà fún wọn. Wọ́n sọ fún Joseph, wọ́n ní àlàlá yẹn ló ń bọ̀ yẹn. Ó ní ẹ jẹ́ ká pa ká wo ohun tí ó máa ṣẹlẹ̀ sí àlá yẹn. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ pa èmi àti rẹ torí àlá tọ́lọ́run fún wa, àwọn ló máa kú dípò wa. Sọ pé àmín. They said, look at him, look at the dreamer is coming. Let's kill him and see what will become of his dreams. Anyone that wants to kill me and you because of our dreams, because of our vision, because of our glory, because of the purpose of God for our life, they will die in our place. In the name of Jesus, say amen. Ṣe báyìí. Ire mi máa bọ̀, ire mi máa bọ̀ lọ́dọ̀ mi o. Ire mi máa bọ̀. My goodness come to me. My goodness come to me, come to me. In the name of Jesus, my goodness come to me. Ire mi máa bọ̀. Ayọ̀ mi máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ó yá, ire tèmi wérewére ni ó ṣe. Ire ayé mi wérewére ṣe. Ire iṣẹ́ rere wérewére ni ó ṣe. Ire mọ́tò tuntun wérewére ni ó ṣe. Ire ilé tuntun wérewére ni ó ṣe. Ire tọmọ tuntun wérewére ni ó ṣe. Ire àlùyọ tó ga wérewére ni ó ṣe. Ire àlùyọ tó ga wérewére ni ó ṣe. Ire contract ńláńlá wérewére ni ó ṣe. Ire ohun rere gbogbo. Ire visa wérewére ni ó ṣe. Ire ìwé ìgbélú wérewére ni ó ṣe. Ire àlàáfíà wérewére ni ó ṣe. Ire ìwòsàn tìmúláradá wérewére ni ó ṣe. Ire towó wérewére ni ó ṣe. Ire ìrànlọ́wọ́ wérewére ni ó ṣe. Bàbá mi kíákíá ni ó ṣe. Olúwa wérewére ni ó ṣe. Ire kọ́tọ̀ ìwọ tó bá ń wọkọ̀ wá ní ire tọkọ wérewére ni ó ṣe. Ìwọ tó bá ń wáyà wá ní ire táyà wérewére ni ó ṣe. Kíákíá ni ó ṣe. Kí ló ń wá máa sọ sí? Ire ọmọ wérewére ni ó ṣe. Ire iṣẹ́ rere wérewére ni ó ṣe. Ire owó ńlá wérewére ni ó ṣe. Ire divine connection wérewére ni ó ṣe. Ire ìrànlọ́wọ́ wérewére ni ó ṣe. Kíákíá ni ó ṣe. Wérewére ni ó ṣe. Olúwa kíákíá ni ó ṣe. A sọ fún Ọlọ́run, Olúwa ire gbogbo tó yẹ mí wá ṣe fún mi. Say my Father, all my goodness remaining in this year, Father, let them locate me this month. Let them locate me from the four corners of the world. All my goodness left in 2021. In this very month, let them locate me from the four corners of the world. Gbogbo ire mi tó kù sínú ọdún yìí, Ọlọ́run kó lé mi lọ́wọ́. Olúwa gbogbo ire mi tó kù sínú 2021, má jẹ́ kọ́dún yìí rú lọ. Bàbá mi kó jọ pọ̀. Gbogbo ire mi tó kù sínú ọdún, gbogbo àwọn nǹkan tó ti package fún mi láti ọ̀run wá tó yẹ kó ti tẹ̀ mí lọ́wọ́ láti January ṣùgbọ́n tí ò tẹ̀ mí lọ́wọ́ nínú oṣù yìí, Olúwa pátápátá lẹ́ẹ̀kọ́ kọjá tẹ̀ mí lọ́wọ́. All the goodness you have put my name upon, all the blessings, all the packages, answered prayers, testimonies, miracles, signs, wonders, breakthroughs, blessings, goodness, favor, success that's supposed to be mine, that is yet to reach me from January to now, but you have destined that it is for my life for 2021. Father, package it together, give it to me on a platter of gold in the mighty name of Jesus. Give it to me, Baba, on a platter of gold in the mighty name of Jesus. Ire gbogbo tó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Àti ire gbogbo tí mo fẹ́, ọmọ Ọlọ́run ṣètò. Kọkọrọ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ Bàbá. Ire gbogbo tó yẹ mí o, ọmọ Ọlọ́run ṣètò. Ire gbogbo tí mo fẹ́, ọmọ Ọlọ́run ṣètò. Kọkọrọ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ Bàbá. Kọkọrọ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ Bàbá. Kọkọrọ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ Bàbá. Kọkọrọ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ Bàbá. Ọlọ́run sọ pé òun máa ṣí àwọn ilẹ̀kùn kan, ilẹ̀kùn ayọ̀. Òun máa ṣe fèmí àtìrẹ lóṣù yìí. Gbogbo ọkàn tí ò láyọ̀ tó ń gbọ́ mi, Ọlọ́run ló máa fún wa láyọ̀ lóṣù yìí. Gbogbo wọn tó yẹ pé òun bá àwọn èèyàn celebrate, wọn ò bá wọ celebrate rí lóṣù yìí, wọ́n máa bá èmi àtìrẹ celebrate. Everyone listening to me, you have never had a day of joy. You have never had any good thing to even celebrate, for people to even gather together to rejoice with you. The Lord say He will make you and I to rejoice this month. We will also have cause to celebrate, cause to rejoice, cause to jubilate, and cause to celebrate. Say amen in Jesus' name. Ọlọ́run mi mo bẹ̀bẹ̀ jẹ́ kí ọjọ́ ayọ̀ mi kó dé. Mo ti ń bá wọn yọ̀yọ̀yọ̀ Ọlọ́run ayọ̀ mi. Mo ń retí ọjọ́ ta ó yọ fẹ́mi náà. Ẹ̀gàn yìí má pọ̀ jù o. Ojú dẹ̀ ń tì mí o. Ayérayé wa múnú mi dùn kí n lọ́jọ́ ẹ̀yẹ. Jẹ́ kó kémi náà láyé mi o.
kú oríire jàjọkọ. Ọlọ́run mi mo bẹ̀bẹ̀ jẹ́ kí ọjọ́ ayọ̀ mi kó dé. Mo ti ń bá wọn yọ̀ Ọlọ́run ayọ̀ o. Tó bá fẹ́ ṣe asmo ìwọ náà ló máa kọ́ débẹ̀. Bó fẹ́ ṣe kómọ ìwọ náà ló máa kọ́ débẹ̀. Bó fẹ́ ṣílé ìwọ náà ló máa kọ́kọ́ débẹ̀. Bó fẹ́ ṣí yamọ́tò sí ìwọ náà ló máa kọ́kọ́ bá ń bẹ̀. Ìjọ òun ló fẹ́ bá wọn náà yọ̀. Kọrin yẹn pẹ̀lú gbogbo ìgbàgbọ́. You have been celebrating with people. If they say they have housewarming, you are the first to get there. If they say they have naming ceremony, you are the first to get there. Baby shower, you are the first to get there. They want to celebrate a promotion or this or that, graduation, you are the first to get there. When are you going to celebrate your own? When are you going to give your children to husband, to wife? When are you going to, celebrate graduation for your children? When are you going to buy your own house or build your own house? When are you going to buy your own car? When are you going to start your own business, your own company? It is time. Say it is time. In Jesus' name, this is my month. Sing that song with me if you know it. If you hear Yoruba. Ọlọ́run mi mo bẹ̀bẹ̀ jẹ́ kí ọjọ́ ayọ̀ mi kó dé. Mo ti bá wọn yọ̀ Ọlọ́run ayọ̀ mi. Mo retí ọjọ́ ta ó yọ fèmí náà. Ẹ̀gàn yìí máa pọ̀ jù o. Ojú dẹ́ǹtì mi o. Ayérayé wa múnú mi dùn kí n lọ́jọ́ ayé. Jẹ́ kán kémi náà láyé mi o. Kú oríire. Say, Father, the incident that will make the whole world to congratulate me before the end of this month, Father, let it happen in my life. Let the whole world congratulate me before the end of this month. In the mighty name of Jesus, Baba mi, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ tó máa mú kí gbogbo àgbáyé kí mi kú oríire. Jẹ́ ó ṣẹlẹ̀ nínú ayé mi kí oṣù kó tó parí. Kí oṣù tó parí jẹ́ kí wọ́n kémi náà kú oríire. Ọlọ́run jẹ́ kó kémi náà kú oríire. Jẹ́ kó kémi náà kú oríire. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Lórí ẹni, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ni mò ń retí lọ́jọ́ gbogbo, àbí kí ni wọ́n retí? Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ lèmi ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ lèmi ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. You're going to pray. If you remember, if you read your Bible very well, it was an incident that happened that made David, who was forgotten, where he was watching over his sheep, to become anointed as a king. If you read 1 Samuel 16 from 6 to 13, the Samuel went to the house of Jesse, and he asked Jesse to line up all his children. And if you read from that verse 16, he said, from that 1 Samuel 16 from verse 6, he said, when they arrived, Samuel saw Eliab and thought, surely the Lord's anointed is here before the Lord. But the Lord said, no, do not consider his appearance or his height, for I rejected him. The Lord does not look at the things people look at. People look at the outward appearance, but God looks at the heart. Then Jesse called Abinadab and had him pass in front of Samuel. But Samuel said, the Lord has not chosen this one either. Jesse then had Shammah pass by, but Samuel said, no, has the Lord chosen this one? And the Bible says in verse 10, Jesse had 7 of his sons pass before Samuel. But Samuel said to him, the Lord has not chosen this. So he asked Jesse, are these all the sons you have? Then he said, oh, there's one. It cannot be that one. That one is the youngest. There is someone listening to me. People have counted you out. Maybe your father's house, your mother's house, they have thought you are a nonentity, you are nobody. They have thought you can never be somebody in life. They don't even think that you can do anything good in life. The Lord said he will make you somebody. Say amen. He said there is still the youngest. Jesse answered, he is tending the sheep. Oh, I'm Samuel said, send for him. We will not sit down until he arrives. That's what the Lord will do in my life and in your life. He will take us to a place of affluence. He will lift up our head. He will make us somebody. Ó ti rò pé bí yóò ń gbọ́ mi, wọ́n ti rò ẹ́ pé wọ́n ti rò pé o lè jẹ́ nǹkan kan láyé, kó lè jíyàn láyé. Ọlọ́run ló máa sọ ẹ́ di èèyàn. Ó ló máa sọ èmi náà di ènìyàn. Ó ló máa mú wa lọ síbi gíga tí ẹnikẹ́ni ò dé nínú ìran wa sọ pá mi. The Bible says in verse 12, so he sent for him and brought him in. He was glowing with health and had a final prayers and handsome features. Then the Lord said, rise and anoint him. This is the one. So Samuel took the horn of oil and anointed him in the presence of his brothers. And from that day on, the Spirit of the Lord came powerfully upon David. The power of God is going to come mightily upon you and I. His glory is going to overshadow my life and your life. His beauty will be seen in our life. And the Spirit of the Lord will come powerfully upon you and I as from today. In the mighty name of Jesus. I see the anointing of God resting upon my life and upon your life today. I see our life begin to glow with health. And we will be beautified. We will be glorified. We will be honored.
The Lord will decorate my life and your life with his glory, with his beauty and honor. In the mighty name of Jesus. Just like he did for David, he will do it in my life and in your life. Say amen. David's father never remembered David. He counted him out. Tell your neighbor, those that counted me out have made a mistake. They have rushed quickly to count me out, but it's a big mistake. Dafidi, bàbá kò rorero, kò gbàgbọ́ wípé ọba tọ́ sí. Ó ti gbàgbé ṣùgbọ́n Ọlọ́run rántí ẹ, sọ pé Ọlọ́run rántí mi. Ọlọ́run rántí mi. Olúwa rántí mi, kò ní fi ṣe bóyá ìwọ ló kéré jù nílé bàbá rẹ tàbí nílé ìyá rẹ. Ohun kan tí mo mọ̀ ní pé Ọlọ́run kò gbàgbé rẹ. Sọ pé bàbá mi, ipò gíga tí àwọn arò ní pé ayé mi rò pé mi ò lè dé láyé, tí wọ́n ti rò wípé kò tọ́ sí mi nípa tara nípa tiẹ̀ mi, mú mi débẹ̀ lóṣù yìí, mú mi lọ síbẹ̀ lóṣù yìí ní orúkọ Jésù. Say my father, the position of glory, the position of affluence, of honor, of glorification that nobody in my family ever thought I would reach in life, that nobody has ever reached in my lineage. Father, take me there this month by your great power in the mighty name of Jesus. In Jesus' name we pray, amen. Olórin kan ní bí mo tilẹ̀ kéré nídìílé bàbá, bí mo tilẹ̀ kéré o nídìílé ìyá mi o, Olùgbàlà jọ̀ọ́ o kémi ọmọ rẹ kó tayọ jẹ́ àjọkọ́. Bí mo tilẹ̀ kéré nídìílé bàbá, bẹ́mi tilẹ̀ kéré nídìílé ìyá mi o, Olùgbàlà jọ̀ọ́ o kémi ọmọ rẹ kó tayọ. Ó mú mi lọ síbi gíga jàjọkọ́, mi ò mọ̀ bó ṣe fẹ́ ṣe. Bàbá mú mi lọ síbi gíga o, mi ò mọ̀ bó ṣe fẹ́ ṣe. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá, tí ó gbé mi débi rẹ̀ o, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi nínú oṣù yìí. Àníṣe ibi gíga láyé mi o, bàbá wa mú mi débẹ̀ nínú oṣù yìí. Ibi gíga láyé mi o, Jésù wa mú mi débẹ̀ o. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá, tí ó gbé mi débi rẹ̀ o, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi nínú oṣù yìí. Back at 1 Samuel 9:23. The Bible says, and Samuel took Saul and his servants and brought them into the hall and gave them a place at the head of those invited, which were about 30 men. Tó bá ka ibi tí mo kà yìí, Samuel òun ló fa Saul àtọmọ ìdí ẹ̀ lọ́wọ́ lọ sí ibùjókòó yẹn. Láàárín àwọn ọlọ́lá, ó fà wọ́n lọ síbẹ̀. In this passage, nobody asked Samuel, why is Saul here? What is he doing here? He doesn't belong. Ibi gíga tí ẹnikẹ́ni ò rò pa belong sí. Ọlọ́run máa mú mi àti rẹ débẹ̀ lóṣù yìí lórúkọ Jésù. That great height, that peculiar dimension, that big place of honor, that high place of affluence, that nobody think we ever even qualify for. The Lord will take me there and take you there this month in the name of Jesus. Say amen. When the Lord take us there, nobody can ask and say, what are you doing here? Because we are not the one that put ourselves there. God put us there. You're going to say, Lord, this month take me to the place of honor that you have destined for me. Lórúkọ Jésù, Olúwa, ibi gíga tó ṣètò fún ayé mi, mú mi lọ síbẹ̀ lóṣù yìí. Mú mi lọ síbẹ̀ lóṣù yìí. Tell your neighbor, say, this month, the Lord will change the rule for my sake. The Lord will hold my hand. He will take me to my high places in life. In my ministry, in my calling, in my career, on my job. The Lord will connect me to the top. Ọlọ́run máa fà mí lọ́wọ́ fúnra rẹ̀, báyìí ó máa mú mi lọ síbi gíga. Sọ bẹ́ẹ̀, máa sọ bí Jésù ẹ̀. Nínú oṣù yìí, Ọlọ́run máa fà mí lọ́wọ́ dání fúnra rẹ̀, á mú mi lọ síbi gíga tó ṣètò fún ayé mi, nínú ètò ìṣúná owó mi, nínú iṣẹ́ òjọ́ mi, nínú okòwò mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú ìpè mi lóṣù yìí. Ayérayé máa fà mí lọ́wọ́ dání fúnra rẹ̀, ó máa mú mi lọ síbi gíga tó ti ṣètò fún ayé mi ní orúkọ Jésù ní àgbàdúrà. You are going to sing this song. Connection, oh, ẹ̀mí mímọ́ connect mi mọ́ ibi gíga. Connection, oh, Holy Spirit connect me to my high places. Connection, oh, ẹ̀mí mímọ́ connect mi mọ́ olóore. Wá sọ pé Olúwa so mí pọ̀ pẹ̀lú Samuel mi lóṣù yìí. Samuel mi, àwọn tó ti gòkè tó máa fà mí gòkè, Olúwa jẹ́ n bọ́ sí wọn lọ́wọ́ lóṣù yìí. Lord, where is my Samuel? Those that have risen to the top, that will take me to the top. Father, connect me with them this month. The Lord said he's going to make room for you and for me. He said he's going to make us enter rooms that are full of nobles, that are full of kings, affluent people that matters. Who is whose? The Lord said nobody will be able to question us, regardless of what it is. They will not be able to ask us how we got there, because it was God that secured a seat for us there. Lord, tell God, say, Lord, secure me a seat in high places this month. I don't know who I'm talking to, but the Lord says it will happen this month. Suddenly, He will secure a seat for me and for you in the high places.
In the name of Jesus, say, Father, break every protocol because of me. Let me find myself at the top suddenly. In my career, in my calling, in my ministry, in the Christendom, in the body of Christ, in my generation. Let me find myself suddenly at the top. Bible says it take the poor man out of the dunghill and make him to sit with the princes of his people. Say, Father, this month of December 2022, take me out of the dunghill, from the marry clay. Make me to sit with the princes of my people. Olómú tálíkà láti orí àtàn, olómú jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Olúwa nínú oṣù yìí mú mi kúrò lórí àtàn, mú mi jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Nínú ìpè mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú iṣẹ́ òjọ́ mi, nínú okòwò mi, nípa tara nípa ti ẹ̀mí. Nínú iṣẹ́ òjọ́ mi, mú mi kúrò láàrin àwọn èèyàn yẹpẹrẹ, àwọn èèyàn lásán. Mú mi jókòó pẹ̀lú àwọn èèyàn pàtàkì, àwọn èèyàn gidi. Lord, secure me a seat in the high places. Bypass every protocol. Give me divine pass to the high places you have destined for me. Launch me into my purpose this month on a global scale. In the mighty name of Jesus, announce your grace, your giftings in my life to the whole world this month. Orí ọ̀fẹ́ tó fún mi, ẹ̀bùn tó fún mi, Olúwa tọ́nà sí, tọ́ ògo rẹ̀ sí, tọ́ ìmọ́lẹ̀ rẹ̀ sí, kó hàn gbangba fún gbogbo aráyé láti rí ní orúkọ Jésù. Sọ pé Olúwa tún òfin kọ, dá òfin rú nítorí tèmi, kí n bára mi lókè lójijì. Bàbá mi fà mí lọ́wọ́ dání lọ sí ibi gíga tó ṣètò fún ayé mi, fún àyànmọ́ mi lóṣù yìí. Mú mi la ipá tí ẹnikẹ́ni kò là rí nínú ìran tí mo gbà wáyé. Nínú oṣù yìí, mú mi wọnú ìpinnu rẹ fún ayé mi lọ ní orúkọ Jésù. Olórin ẹni, I'm going on the upward way, new heights I'm praying every day. I'm praying as I onward bound. Lord, plant my feet on higher grounds. Come on, sing with me. Lord, lift me up and let me stand by faith on heaven's stable land. I have plain down, I have found. Lord, plant my feet on higher ground. Sọ pé Olúwa, bí ẹsẹ̀ mi lé ibi gíga, mú mi lọ sí ibi gíga. Olúwa jọ̀ọ́ gbé mi sókè nínú oṣù yìí. Lift me to the higher ground. Lift me to the higher ground. Plant my feet on higher ground. Olúwa gbé mi sókè nínú oṣù yìí ní orúkọ Jésù. Olórin kan ní, bàbá fàgbára rẹ̀ hàn nínú ayé mi o. Jésù fàgbára rẹ̀ hàn. Ó yá jẹ́ àjọkọ́ kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba o. Lórí ayé gbogbo, bàbá fàgbára rẹ̀ o. Àní o ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ Olúwa. Bàbá ṣe láṣẹ pé o ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi o. Jésù wá ṣe láṣẹ pé ọwọ́ agbára yí ọwọ́ padà. Àbí kí ló ṣe? Iṣẹ́ tí ọwọ́ ibi ó ṣe láyé mi ó tó gẹ́. Ẹ̀jáwọ́ ẹ̀ túwọ́ lọ́rọ̀ ayé mi o. Ọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́. If you read Genesis 12:2, it says, I will make you into a great nation. Say amen. I will bless you and I will make your name great and you will be a blessing. Say, I will be a blessing. The Lord will make my name great. He will make me a great nation. The Lord will bless me. He will make my name to be great. He will make me a blessing to my generation. Ó ní èmi ó sọ di orílẹ̀-èdè ńlá, èmi ó sì bùsí fún ọ. Sọ pé Olúwa sọ mí di orílẹ̀-èdè ńlá, Olúwa bùsí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ó ní èmi ó sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ ó sì já sí. Sọ pé Olúwa sọ orúkọ mi di ńlá, jẹ́ kí n já sí ìbùkún fún ìran mi ní orúkọ Jésù. Isaiah 45:11, only thus saith the Lord, the Holy One of Israel, and his maker, ask of me things to come concerning my sons, and concerning the work of my hands, command you me. Say, my Father, in Jesus' name, everything that you have made in heaven and on earth, let them cooperate with me this month. Let them bring me goodness, blessings, success, favor, breakthroughs, divine health, money, divine connections. In the name of Jesus. So, bàbá mi, jẹ́ kí ohun gbogbo tó dá láyé àti lọ́run kí ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìdìde àti àṣeyọrí mi lóṣù yìí. Gbogbo ohun tó dá láyé àti lọ́run, oòrùn òṣùpá ìmọ́lẹ̀, gbogbo ohun tó dá àtọkùnrin àtobìnrin, ọmọdé àti àgbà, èèyàn dúdú aláwọ̀ funfun, jẹ́ kí wọ́n fọwọ́sowọ́pọ̀ fún ìgbédìde mi, fún ìgbésókè mi, fún ìṣerere mi, fún àṣeyọrí mi lórí ilẹ̀ alààyè nínú oṣù yìí ní orúkọ Jésù. Say, my Father, let men and women, young and old, white and black, do good to me this month. Let them show kindness to me. Let them lift up my head. Let them help my destiny. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Orin kan ní, mo gbóhùn kan lẹ́nu Jésù o. Ó wí pé ire ni o. Ọlọ́run alágbára o, gbére tèmi wá. Ìwọ ńkọ́, mo gbóhùn kan lẹ́nu Jésù o. Ó wí pé ire ni o. Ọlọ́run alágbára o, gbére tèmi wá. Wá sọ pé Olúwa, gbogbo ọfà
gbogbo ọfà tó ti ta sínú ayé mi tó ń tako ìṣerere mi, Olúwa ti jáde pẹ̀lú ọwọ́ iná. Every arrow of no that they have fired into my life, every arrow of no that is making them say no to me, no, that every power saying no to every good thing that want to happen in my life, that is saying that we won't let it happen, every evil arrow of no fired into my life, go get out of my life in Jesus' name. Every power saying no to my goodness, saying no to my joy, to my success, to my progress, to my next level, to my elevation, to my advancement, to my childbearing, to my progress in life, die by fire in Jesus' name. Gbogbo agbára tó sọ pé no sí ìṣerere mi, sí àti lọ́lá mi, sí àti jẹ́yàn mi láyé, sí àti débi gíga mi, sí ìṣerere mi, sí ìṣerere ọkọ mi, sí ìṣerere àwọn ọmọ mi, lórúkọ Jésù ẹ kú dànù nípa iná lórúkọ Jésù. You're going to say, Lord, deliver me by your power. Deliver me by your power today. From every power saying no to my joy, saying no to my fulfillment, saying no to my fruitfulness, saying no to my next level, saying no to my progress, to my elevation, to my advancements, to all the good things you have destined for my life. Deliver me from them today by your great power. In the name of Jesus. There's a song that says, deliver me, deliver me, deliver me, oh Lord. By your power, by your might, deliver me, oh Lord. In the name of Jesus, deliver me, deliver me, deliver me, oh Lord. By your power, by your fire, deliver me, oh Lord. Gbà mí là o, Ọlọ́run alààyè o, wò mí sàn o, Ọlọ́run alààyè o, má jẹ́ kú sínú ìṣòro, má jẹ́ kí dààmú ó pa mí o, fọ̀nà àbáyọ hàn mí o, Ọlọ́run alààyè o. Lord, this month show me the way out of all my problems. Give me permanent solution to all my problems. In my sleep, in my dream, reveal yourself to me. Every problem I'm passing through, show me the way out. Gbogbo ìṣòro tí mò ń là kọjá, Olúwa fi ọ̀nà àbáyọ hàn mí nínú oṣù yìí ní orúkọ Jésù. Now we are going to pray for open doors. Say, my Father, this month, open the doors of deliverance to me. The Bible says in Obadiah 1:17, but upon Mount Zion shall be deliverance, and there shall be holiness, and the house of Jacob shall possess their possession. Say, Lord, this month, let me possess my possession. Lord, let me possess my possessions. Open the door of deliverance to me this month. Ó ní ìgbàlà yóò wà lórí òkè Síónì, yóò sì jẹ́ mímọ́. Àwọn ará ilé Jacob yóò sì ní ìní wọn. Sọ pé ní oṣù yìí, Olúwa, jẹ́ kí ìgbàlà rẹ kó tọ̀ mí wá. Olúwa, gbà mí lọ́wọ́ gbogbo ayé mi. Sọ mí di mímọ́ kí o sì mú mi ní mi ní orúkọ Jésù. You are going to say, Lord, let doors of divine ideas open unto me. Doors of creativity. As from today, let me never run out of divine ideas. At every point in time in my life, let me always know what to do. Olúwa, ṣí mi níyè, ṣí mi lójú, ṣí mi níyè. Látòní lọ, kọ́ mi ní ohun tí màá máa ṣe lóòrèkóòrè. Jẹ́ kí ẹ̀bùn tó fi sínú mi kó jẹyọ. Kọ́ mi, àwọn ẹ̀bùn kan ti wà nínú èmi àti rẹ tó farasin. Sọ pé nínú oṣù yìí, Olúwa, nípa ẹ̀mí mímọ́ rẹ, gbé àrà tó ń bẹ nínú mi jáde. Àwọn nǹkan tó ti fi fún mi gẹ́gẹ́ bí ẹ̀bùn láti fi là láyé, ṣí ojú mi sí, ṣí mi níyè, kọ́ mi bí wọ́n ti ṣe lórúkọ Jésù. You are going to say, if you are looking for children, you are going to say, Lord, let the doors of supernatural conception be open unto me this month. Let the door of my womb open this month. Father, plant godly children in my womb this month. In the mighty name of Jesus. Plant godly children into my womb this month. In the mighty name of Jesus. I don't care what the doctor has said. God is the one that gives children. You are going to believe the report of God. Whose report are you going to believe? Whose report are you going to believe? Every part of our body, God has the spare parts. He has the spare parts. He's able to do it. You're going to say, Father, open the door of supernatural conception to me this month. In the mighty name of Jesus. Open the door of supernatural conception unto me this month. In the mighty name of Jesus. Let me suddenly find out that I'm pregnant. I don't care what the doctor's report says. I don't care any evil clinical report. Mi ò bìkítà ohun tí dókítà ayé sọ. Olúwa ló ṣe jẹ́ kí n lóyún, jẹ́ kí ilẹ̀kùn ọlẹ̀ ayọ̀ kó ṣí fún mi, kí ọlẹ̀ ayọ̀ kó sọ nínú mi ní orúkọ Jésù. Exodus 23:26 ní pé obìnrin kan kì yóò ṣẹ́nu, bẹ́ẹ̀ ni kì yóò yàgàn ní ilẹ̀ rẹ. Iye ọjọ́ rẹ lèmi ó fi kún. Say, Lord, this month, plant godly children in my womb. Let me find out suddenly that I'm pregnant. Do the miraculous in my life this month. What the doctors of this world said is not possible. Father, come and do it in my life this month. In the mighty name of Jesus. The Lord will do it. Because He's a prayer answering God. I know everyone looking for children this month, the Lord will give us wonderful children. Say amen. Wonderful children, godly children, glorious children. In the name of Jesus. You're going to say, Father,
open the doors of solution unto me. Make me a solution provider to my generation. Where other people see problems, let me see solution. Open the doors of strange ideas, divine ideas unto me. Doors of creativity. Give me strange, uncommon new solutions. Bring new products out of me, new inventions out of me. Activate my brain, upgrade my brain. In Jesus' name, add super to my natural, add extra to my ordinary. Let me begin to think supernaturally as from today. Let me begin to see things the way you see it as from today. Níbi táwọn ìlú mìíràn tí ń wo ìṣòro, jẹ́ kí èmi máa rí ọ̀nà àbáyọ. Ṣe mí ní ọ̀nà àbáyọ fún ìran mi. Ṣe mí ní ọ̀nà àbáyọ fún ìran mi. Lórúkọ Jésù. Say, Father, open the doors of promotion unto me this month. The Bible says promotion come not from the east, from the west, but from the Lord. He put down one and he raised up another. Say, Father, raise me up this month. In my career, in my calling, in my ministry, in my marriage, in all aspects of my life, in my destiny journey to fulfillment. Raise me up this month. Lord, let me experience uncommon promotion, elevation, and advancement this month, both in the physical and in the spiritual. In the name of Jesus. Say, Father, open the doors of progress unto me. Doors of progress. Let me progress significantly in all aspects of my life, physical and spiritual. Let my children progress significantly in their studies, in their career, in their academics. Let my husband progress in all aspects of his life. In the name of Jesus, open the doors of progress for us this month. Olúwa ṣí ilẹ̀kùn ìtẹ̀síwájú fún èmi àti ìdílé mi nínú oṣù yìí ní orúkọ Jésù. You're going to say, Father, open the doors of a good job for me. If you're looking for a job, say, Lord, open the door of lucrative employment for me this month. Ṣí ilẹ̀kùn iṣẹ́ rere fún mi gẹ́gẹ́ bí ọmọ rẹ. Iṣẹ́ ọmọ tó sí ọmọ lọ́run. Ṣí ilẹ̀kùn iṣẹ́ ọmọ fún mi lóṣù yìí ní orúkọ Jésù. Ìwọ tó bá ń wọ́kọ tó ń wáyà wá ní Olúwa ṣí ilẹ̀kùn ọkọ rere fún mi lóṣù yìí. Jẹ́ kí èmi àtọkọ mi káàrin pàdé. Ìwọ tó bá jẹ́ ọkùnrin wá ní ṣí ilẹ̀kùn aya rere fún mi lóṣù yìí. Jẹ́ kí èmi àti aya mi pàdé lóṣù yìí. You are looking for husband, you are looking for a wife, you are a spinster, you are a bachelor. You're going to pray, Lord, open the doors of marital fulfillment for me this month. Lord, let me meet my husband this month. If you're a woman, say, Lord, let me meet my husband this month. If you're a man, say, Lord, let me meet my wife this month. Let us connect us divinely. Let us come across each other and let us recognize each other. Jẹ́ ká rí ara wa, ká dára wa mọ̀ lóṣù yìí ní orúkọ Jésù. Say, Father, open the doors of honor unto me. Open the doors of honor unto me. In the name of Jesus. Brother, put your honor upon me. Decorate my life with your honor. Olúwa fọwọ́ ọlá rẹ kàn mí. Kí n dẹni ọlá, ẹni yìí, ẹni ẹ̀yẹ láwùjọ. Ọlọ́run, Olúwa ṣí ilẹ̀kùn ọlá fún mi. Ṣí ilẹ̀kùn ọlá fún mi ní orúkọ Jésù. You're going to say, Lord, open the doors of acceptance to me. Anywhere I go from today, let people accept me. Let my generation accept me. Let me no longer be rejected. Remove every mark of rejection and hatred from my life in Jesus' name. Put your mark of favor, your mark of grace, your mark of mercy upon me. Olúwa jẹ́ n di ẹni ìtẹ́wọ́gbà láti òní lọ. Ibi gbogbo tí mo bá ń dé ní àgbáyé, ibi gbogbo tí ọkọ mi bá ń dé ní àgbáyé, ibi gbogbo tí àwọn mi bá ń dé ní àgbáyé, jẹ́ kí wọ́n tẹ́wọ́ gbà wá, jẹ́ kí wọ́n tẹ́wọ́ gbà wá, jẹ́ kí wọ́n tẹ́wọ́ gbà wá, jẹ́ kí wọ́n tẹ́wọ́ gbà wá ní orúkọ Jésù. Bàbá mi, ṣe mí ní ẹ̀mí ìtẹ́wọ́gbà. Ṣe mí ní ẹni ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù Kristi. Olúwa ṣe mí ní ẹni ìtẹ́wọ́gbà láti òní lọ ní orúkọ Jésù Kristi. Ó ní Olúwa ṣí ilẹ̀kùn àìtàsé fún mi nínú oṣù yìí. Say, Lord, open the doors of uncommon opportunities for me. Life-changing, life-transforming opportunities. Life-changing, life-transforming opportunities that will bring a permanent change for good into my life. Open that door of opportunities for me this month in Jesus' name. Ilẹ̀kùn ọ̀nà àbáyọ, ilẹ̀kùn àǹfààní ńlá tó máa yí ìgbé ayé mi padà sí rere. Ọlọ́run ṣí fún mi lóṣù yìí. Tèmi náà kúrò ní ipò ràlẹ̀ràlẹ̀, ní ipò olòṣì, tí màá dọlọ́lá, tí màá dọlọ́rọ̀ lójijì. Contract kan tó bá gbà, ó lè yí ayé padà for life. If God just give you one big contract, it's enough. One connection is enough, and your life will be permanently changed. That will be my portion and your portion this month. In the name of Jesus, you are going to say, Lord, open the doors of utterance unto me. As from today, when I open my mouth, let only words that edify come out of my mouth. Let no foolish word proceed out of my mouth. Some people are professors, they are lawyers, they are engineers, they are doctors, they are in high positions. But when they open their mouth, you will know that they are foolish. So wisdom has nothing to do with education. It doesn't have anything to do with education. Even though you are educated, but the moment some people open their mouth, you will know that you will know that they are talking foolishness. You are going to say, Lord, open the doors of wisdom unto me. I want to know how to talk, how to behave, how to relate with people. Lord, I want you to know wisdom is not by age. It's not. You're going to say,
The Bible says if any man lack wisdom, he should ask from the Lord. Many wives and many husbands have used their mouth to destroy their marriages. Some women, if their husband say one word, they will say 12. And some men, if they talk to their wife, if they insult their wife, they are so abusive. So women are going through emotional abuse in their marriage. If some husband talk to their wife, they talk to their wife anyhow. She will even feel like committing suicide. Talk on me, but sort of see your web. I be bí pé kó gbé sódà mu tí ìyàwó mi náà bá sọ̀rọ̀ sọ́kọ ẹ̀ á dàbí pé kọ́kọ ẹ̀ kó fò látòrí bridge kó já sómi. You're going to say, Lord, many people have used their mouth to destroy their marriages, and they'll be saying it's witches or it's wizard. It's not witches and wizards, it's your mouth. It's your mouth that want to kill you. You're going to say, Lord, give me wisdom. Many men of God, many pastors' wives have scattered their congregation because they don't know how to talk. They don't have wisdom to put to direct people. What they have gathered together for 20, 30 years, they will use one word and scatter everything. That will not be my portion and your portion. In the mighty name of Jesus. Some people just don't have the wisdom to handle sensitive issues, sensitive situation in their marriages, in their home, on their job, in their ministry. You're going to say, Lord, give me the wisdom. The wisdom. Open the door of wisdom unto me. In the name of Jesus. The Lord says there's someone here. You are an apprentice somewhere, but you have been rude to your boss, and the Lord wants you to go back and beg him. Ọ̀rọ̀ ẹnu ẹ ló ṣe àkóbá ẹ lọ́dọ̀ ọ̀gá ẹ. Ọlọ́run ní kó padà lọ bẹ́ẹ̀. Kọ́nà lè là fún ẹni o. Kó padà lọ bẹ́ẹ̀. Somebody is listening to me. You are an apprentice somewhere. You have been rude to your boss. The Lord said, go back and apologize to him so that your way can be open. You're going to pray, Lord, give me wisdom. Open the door of wisdom unto me. Many managers cannot manage people. They will talk to the person, they subordinate anyhow. They believe that because the person is under them, that is the end. You don't know what that person can become tomorrow. Stop treating people like a trash. Even if they make a mistake, there's a way to talk to them and correct them. You will not say, well, you this one, you say you went to school. You are so dumb and you have no sense. They will talk to people and people will feel like committing suicide. Stop it. Don't do it again. It is not right. You don't use your mouth to tear people apart just because they are unfortunate to be under you, to be your subordinate. You're going to say, Father, give me wisdom. Open the door of wisdom to me. As from today, let me know how to talk, how to behave, how to relate with people, what to say and what not to say. Lord, give me wisdom. Open the door of wisdom unto me. In Jesus' name. If you're looking for a job, say, Father, open the door of good job, lucrative employment to me this month. Lord, open doors of mind-blowing opportunities to me today. In the mighty name of Jesus. Open the doors of mind-blowing opportunities for me today. In the mighty name of Jesus. Lord, if you don't have joy in your marriage, say, Lord, open the door of marital fulfillment and joy for me in my marriage. Let me begin to enjoy my marriage from today. In the mighty name of Jesus. Let me begin to enjoy my marriage from today. In the mighty name of Jesus. Let me begin to enjoy my marriage from today. In the name of Jesus. If you are sick in your body, you say, Father, the Bible says in Luke 1:37, for with God nothing shall be impossible. Ó ní pẹ̀lú Ọlọ́run gbogbo ní ṣíṣe. Kí ni dókítà ti sọ fún ẹ? Àwọn kan ló dá ẹ. Ọlọ́run ló dá ẹ. Gbogbo ẹ̀yà ara ẹ tí ò ṣiṣẹ́, Ọlọ́run ní spare part, ó lè pààrọ̀ ẹ. What has the doctor told you? They don't own your life. The only treat is only God that heals. It is God that has the final say over your life, not the doctor. If you are sick in your body, the Bible says in Matthew 8:17 that that it might be fulfilled, which was spoken by Isaiah the prophet, saying, He himself took our infirmities and bare our sicknesses. Ó ní kí èyí tá a sọ láti ẹni wòlíì Isaiah kó lè wá ṣẹ wípé òun tìkára rẹ̀ gba ìlera wa. Ó sì ń ru àrùn wa. Sọ pé Olúwa ṣí ilẹ̀kùn ìlera pípé àti ẹ̀mí gígùn fún mi. Lord, open doors of good health and long life unto me. He said in Psalm 91:16, I will satisfy you with long life and show you my salvation. Say, Lord, open the door of long life and good health to me. Heal me, spirit, soul, and body. Make me whole today in Jesus' name. Olúwa ṣí ilẹ̀kùn ẹ̀mí gígùn àti ìlera pípé fún mi lónìí kí o sì fi ìgbàlà rẹ̀ hàn mí ní ilẹ̀ alààyè. You're going to say, Lord, open the doors of destiny helpers to me this month. Divine connections, let it be my portion this month. Àwọn tó fẹ́ lò fún ayé mi, àwọn olùrànlọ́wọ́ àyànmọ́, jẹ́ n bọ́ sí wọn lọ́wọ́ lóṣù yìí, jẹ́ ká pàdé so mí pọ̀ pẹ̀lú wọn níbikíbi tó wà ní àgbáyé. Lord, open the doors of destiny helpers unto me this month. Doors of divine connections. In the mighty name of Jesus.
Say, Lord, open the door of restoration to me this month. Restore everything I've lost from January to now to me this month. Gbogbo ohun tí mo ti pàdánù láti January di àkókò yìí tí COVID-19 ti gbà lọ́wọ́ mi, Olúwa dá padà. Ní ìlọ́po Olúwa dá padà. Psalm 126:1 ó ní nígbà tí Olúwa dá ìkólọ sí onípadà, wọ́n dàbí ẹni tí ó ń làálàá. He said, when the Lord restored the captivity of Zion, they were like them that dreamed. Say, Lord, this month, make me to rejoice in Jesus' name. You are going to say, Father, this month, open the door of supernatural speed to me. Give me divine speed. Give my destiny divine speed. Give your purposes, your promises for my life divine speed in Jesus' name. Father, do it for me. Open the door of honor unto me. Doors of promotion, doors of rewards, doors of recognition, doors of favor in the name of Jesus. Open the door of this city that I'm living in unto me. Me too, I want to buy a house. Èmi náà fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò. Èyí tí mo lo nǹkan àlòkù ti tó gẹ́. I'm tired of using second-hand things, living in rented house. I want to buy my own house. I want a brand new house, a brand new car, brand new everything, brand new clothes, brand new wardrobe. I want my children to go to the best schools. I want to live in the best neighborhood. Open the door and the gate of my city unto me. Open the door of wealth and affluence unto me. Bàbá mi sọ pé bàbá mi, ilẹ̀kùn ọrọ̀ àìtàsé ṣí fún mi lóṣù yìí. Ilẹ̀kùn owó tabua ṣí fún mi lóṣù yìí. Èmi náà fẹ́ kọ́lé síbi tó wù mí. Mo fẹ́ ra mọ́tò síbi tó wù mí. Mi ò fẹ́ ra mọ́tò àlòkù mọ́. Mú mi kúrò nínú ẹgbẹ́ olòṣì. Mú mi kúrò nínú ẹgbẹ́ mẹ̀dáǹtì. Kémi náà kúrò ní ipò tẹ́nàntì lọ sí ipò landlord. Mú mi kúrò nínú ẹgbẹ́ alákìísà. Mú mi kúrò nínú ẹgbẹ́ onígbèsè. Tẹ́lẹ̀ mi ò bá pé landlord ẹ̀ ń bọ̀. Asapamọ́ mi ò sílé, sọ pé mi ò sílé lọ sásábẹ́ bẹ́ẹ̀dì. Àbí kó gbọ́ pé tó yá òun lówó ń bọ̀. Asapamọ́. Sọ pé mi ò fẹ́ nǹkan ìtìjú mọ́. Mi ò fẹ́ nǹkan àlòkù mọ́. Olúwa tún ayé mi ṣe, kémi náà wọnú ògo tuntun láti èṣù lọ. Take me to a new glory this month. In the mighty name of Jesus. Begin to thank the Lord because He has done it. He has turned my life and your life around. The Lord has opened some doors and no devil can shut it. And no power of darkness, no power of witches, wizard, familiarity can close that door. It is God that opened it. And me and you, we will rejoice this month in the name of Jesus. Thank you, Jesus. Begin to thank the Lord wherever you are because the Lord has answered this prayer. He has done it. He has done it for me and you. And the whole world will see the answer to this prayer in my life and in your life this month. In the mighty name of Jesus. Thank you, Jesus. Begin to wave your hands. Bless the Lord. Bless the Lord. Bless the Lord, oh my soul. Oh, my soul. Worship His holy name. Sing like never before. Oh, my soul. Worship His holy name. The Lord bless you and keep you. The Lord make His face to shine upon you and be gracious to you. The Lord lift up His countenance upon you and give you peace. This month shall be a December to be remembered in my life and your life. Oṣù yìí a ò ní gbàgbé ẹ̀ láéláé ní gbogbo ọjọ́ ayé wa lórí láéláé nítorí àwọn ilẹ̀kùn àìtàsé tí Ọlọ́run ti ṣí fún èmi àti rẹ ó máa jẹ́ kí a ní ẹnu ọpẹ́ títí láéláé bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù kò ní yí padà ní orúkọ Jésù Kristi ní agbàdúrà àmín ire o.